first ọdọọdún ní ìṣàpẹ́rúwé ọdún òní yọ kí pèrègùn má sọ tútù wáyé ọdọọdún la ó máa rí ọ torí ọdọọdún lewùrà ń wà. Dr. Toast of Land bàbá Olúwajagun Mọ́lú ọkọ Ọlámídé mo ní lẹ́ṣọ́rà tó jáfáfá ni wọ́n ń ṣe ó ti ṣọdún èyí náà kò ní í jáṣe mọ́ lọ́lá Elédùà. Ọmọ Ọlágúnjú ọmọ wọn nílùú Iléṣà Ìjẹ̀ṣà pọ́nbélé ni wọ́n ń ṣe ọmọ Ìjẹ̀ṣà mọ́lú àpàlọ́dà ọmọ ẹlẹ́ni àtẹ́ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rọ wá yìí ti ń múná rọ́pò Ìjẹ̀ṣà ló ń sin tòlótòló ẹrú ilé bàbá tí ló ń sin pẹ́pẹ́yẹ ọmọ wa ọmọ ẹkùn mo ní ọmọ kọ́tíkalẹ̀ mọ́ bẹ̀rù ẹ̀ wọ́n kàgbà Ìjẹ̀ṣà kí n má jọbi tó gbọ́ ọmọ bí mo ti ń kí bàbá yín tó fi ń fúnni lóbì tó gbọ́ ọmọ òkúta kan ẹgbàá kan òkúta méjì ẹgbàá méjì òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin òkúta márùn-ún ẹgbàá márùn-ún òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà òkúta méje ẹgbàá méje òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ òkúta mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án ènìyàn tó bá ṣàpẹ́ mẹ́wàá ló kẹrù ọ̀wá pé Dr. Toast of Land mo ní o ti ṣọdún iná kò ní í jáṣe mọ́ lọ́lá Elédùà.